wọ́n ti gbadé lórí ọba o lára àwọn ọba kan nílẹ̀ Yorùbá wọ́n ṣe ń ṣìbáṣìbò náà dáa kúnlẹ̀ ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín ẹ̀yin èèyàn ẹ dákọ̀dábọ̀ ẹ tún súnmọ́ bí o ọba àwo gan ń pàtó ẹ súnmọ́ bí sẹ̀ ẹ bá àwọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹtún wá gbọ́yàwó ọ̀rọ̀ o ọba aládé wọ́n sì sí adé orí rẹ̀ wọ́n gba gbogbo lẹ̀kẹ̀ ọrùn ẹ̀ wọ́n yẹ̀yẹ́ rẹ̀ níta gbangba ni o tó ń pariwo pé ọba ni mí I am a professor I am a higba onírúurú àwọn ọ̀bọ kànjàkànjà ní jábọ́ ní rébọ́ lẹ́nu ọba yìí o wọ́n yẹ̀yẹ́ ọba tán po eléyìí gbẹnu tán ó lékenkà bẹ́ẹ̀ náà ló pakasọ ìṣẹ̀lẹ̀ nílùú Èkó ní nǹkan bí ọjọ́ bíi méjì sísìn ni tó sọ pé àwọn ọba Èkó ni wọ́n gba adé lórí ọba yìí látàrí pé òun gan kò fi àdẹ́ntìtì ara rẹ̀ kò fi hàn dáadáa o ẹ̀yin èèyàn ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀ kẹ́ wá fojú sùnùkùn wo tó dáwọn Yorùbá bá wọn ní nǹkan sùnùkùn báyìí fojú sùnùkùn náà la fi ń wò ó ẹ súnmọ́ bí ẹ wá wò fún alára yín kẹ́ wá wò wọ́n ṣe disgrace ọba yẹn eléyìí gbẹnu tán ó kọjá bẹ́ẹ̀ tó bá gbé ìgbà kan tí ń retẹ́ ń balẹ̀ sórí ìkànnì Àdàbà tẹ́ ò tí ì follow wa ẹ bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ ń sàlẹ̀ fọ́nrán yìí aago kélébé kan náà bẹ́ẹ̀ notification bell ni wọ́n ń pè òun náà máa ta yín lólobó ní gbogbo àkúgbà tá a bá ti ń ju fọ́nrán sórí ìlàyé láì wá dé ìnà pẹ́nu ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀ lọ́wọ́ kan kẹ́tún wá gbọ́ bó ti ṣe ń lọ gan ẹ má yí kúrò ń bẹ̀ Àdàbà tẹlifíṣàn náà lẹ́wà mọ́ ń bọ̀ náà. Àdàbà ọ̀nà ni à ń sùn gbẹ́ iná ń jó ẹyẹlé gbéra ńlẹ̀ Àdàbà online TV òkè láwà téńté. ọba àdúgbò ni ẹ. ọba gómìnà Èkìtì sábà kingdom sa. gómìnà Èkìtì. gómìnà Èkìtì olóńgbò gómìnà Èkìtì. ó wà ní Èkìtì state láti ara wa náà wà ní Kwara sa. ọba ní sà. Yes, I am not impersonating anybody. I am duly installed and coronated ọba. My humble name is His Royal Highness Ọba Barrister Rufus Olarewaju Ajayi. Arilewola II. Why did No, this is what. Kí ni price wà mí fún ẹ̀dẹ̀ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wá ṣe ìdájọ́ kéèkì bẹ́ẹ̀ kọ́ dùn. Èkìtì bó. Gómìnà Èkìtì. Mi ò parọ́. àwọn tó lè jìnnà fọ́tò yìí dà. mọ́tò tí mo pé wá kò sí bí àjálù pépè. nígbà tí mo kó ní àjálù kò sí rán yẹn fún mi. ìtàwọn tó mọ́tò wá gbé ilé kúrò gẹ́gẹ́ bí ọba ṣáà ní bọ́ọ̀lù kúrò. gẹ́gẹ́ bí ọba. kí ló wà nínú àwọn ẹrù yẹn. kò sí ọ̀tọ̀ náà ju aṣọ mi àti. iṣẹ́ kí ni nǹkan tẹ̀ ń ṣe ẹ jẹ́wọ́ ẹ má wọ̀rẹ́ ẹ mọ̀ pẹ́ tí wà lọ́dọ̀ àwọn agbófinró kí báwo lẹ ṣe jẹ́ ẹ jẹ́wọ́ ara yín báwo lẹ ṣe jẹ́ ẹ jẹ́wọ́ ara yín. I am His Royal Highness Ọba Barrister Rufus Olarewaju Ajayi Arilewola II. kí lẹ tún gbórúkọ yín lẹ́ẹ̀kan sí ẹ dárúkọ yín ọba kíni ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí lórí. mi ò rọ́ọ̀ṣì wọlé o. ọba ni ẹ. bẹ́ẹ̀ sà. ọba àdúgbò ni ẹ. ọba gómìnà Èkìtì sábà kingdom sa. gómìnà Èkìtì. gómìnà Èkìtì olóńgbò gómìnà Èkìtì. ó wà ní Èkìtì state láti ara wa náà wà ní Kwara sa. ọba ní mísà. ọba ní mísà. ó lọ sí church redeem ní esuru kẹsọrọ ó lọ sí church redeem ní àìmọye ìgbà tó ń mú ẹjọ́ gbadé lọ́wọ́ ẹ̀. rárá sà ẹni tí mo gbé lọ sí supreme tí mo gbé lọ sí court fúnra mo gbé lọ sí supreme court. ọ̀rọ̀ court kò ní mú kẹsàn-án. mo sọ fún ẹ pé ní redeem church ó pàréèdì rẹ̀ àsọba ní redeem. yes or no yes no ni mo need. ní kọ́tà wàá bẹ̀rẹ̀ lọ́wọ́ yes or no. ṣé ọba ni ẹ. bẹ́ẹ̀ ni sà. oníkìní kan gómìnà Èkìtì. bẹ́ẹ̀ ni sà ọba ni mi sà. ìlú tó ń jẹ́ bẹ́ẹ̀. ìlú tó ń jẹ́ bẹ́ẹ̀ wà sà. ok ó lọ sí redeem church àìmọye ìgbà tó ń mú ẹ̀ńbẹ̀ tó ń nà jáde. rárá sà. àwọn oníjẹ́ kan nà rárá sà. ní sùúrù ọba làwa. tí bàbá ọba mọ ẹ̀ka bàbá ọba Lagos state bí làwa èkó lélẹ́yìí. èkó náà pẹ̀ bí o. wọ́n máa lọ gbé ẹrù ẹ wá adé yẹn ò lè mú yẹn lọ́bì kankan náà mo ti gbà yẹn àti sísè àwọn ọba Lagos state àti sísè all the traditional rulers tó wà nílẹ̀ Yorùbá wọ́n ti sísè ẹ̀ ó ń ṣọba ẹrù náà dà ẹ bá mi ṣe ránṣẹ́ ẹ ṣí mo fẹ́ wọ nǹkan tó wà nù ẹ ṣí. ìyá kò lè mú ìyẹn lọ́ba mú ìyẹn sílẹ̀ lọ́tọ̀. Thank you sir. You should be well dealt with.
ẹ bá kọ́ ẹsẹ̀ bẹ̀ ẹ mú ẹsẹ̀ bẹ̀ ẹ mú ìrìn ẹ mú adé ẹsẹ̀ bẹ̀ fìlà ẹni yẹn ẹ bá wọn kọ́mí tó bá jẹ́ bí adé bẹ̀ fún yẹn bí ìdọ̀wọ̀ yẹn. ẹ tó bá jẹ́ bí tadé you call yourself a lawyer. I am sir. Mo lè mọ̀ pé mo mọ history ẹ̀ mo mọ̀ tán ẹ̀. Baba you are not an ọba. I am sir. I am. Àwọn oníjẹ́ kọ́nà nísù. Ẹ dẹ́nu fún yín ní. Alẹ́ nọ. Baba mi ẹ má nọ. Ṣùgbọ́n fìlà adé tó wà lọ́wọ́ àti irun kẹrẹ yàtọ̀ lọ. Ẹrù ẹ̀ kí yóò ṣe ẹrù wọn bá ní. Àwa ọba àti sísì yẹn. Gbogbo màtí tó kù yìí ẹ lè jáde nínú ọgbà yìí ẹ jẹ́ kó máa lọ sí ẹ̀yìn àlọ́ àtàkà mama nà ẹjọ́ ń tọrọ lọ́hùn ó yá alágbà. Kábíyèsí nítorí tí ọ̀rọ̀ ìbá dé orí afẹ́fẹ́ ẹ bá mi introduce ara yín kẹ́ẹ̀dẹ̀ sọ ìdí tí ẹ ṣe gbé ìgbésẹ̀ ẹ̀dẹ́gbẹ́ àti àṣetẹ̀ pa wípé ẹni tó pẹ́ra ẹ̀ ní ọba aládé láti ìlú Èkìtì ó wá síbi tí wọ́n ti ń jẹ ọba ní ìlú Ìkòròdú ní Ẹlẹ́pẹ̀ to be precise wọ́n dẹ̀ gba adé lọ́wọ́ arákùnrin yìí nítorí ẹ disclaim wípé wọn kì í ṣe ọba ẹ dẹ̀ wá pàṣẹ wípé kí wọ́n má fọwọ́ kan arákùnrin yìí o tó claim wípé ọba lòun bàbá ẹ dárúkọ yín kẹ́ẹ̀dẹ̀ sọ ìdí tí ẹ ṣe gbé ìgbésẹ̀ yìí. Èmi ni His Royal Majesty ọba Elias ọmọ ọlọ́rọ̀ Adédàpọ̀ Ìjẹ̀bú ọba ọlọ́tà ti Lagos State. Kábíyèsí. Ìdí tàbí gbàdé yìí àti ìpẹ̀lẹ̀ yìí torí èmi personally mo follow history bàbá tó wà lórí ìjókòó yìí tó ń pèrè lọ́ba lọ́ọ̀yà ni kò ń ṣe ọba lọ́ọ̀yà ni kò ń ṣe ọba ṣùgbọ́n ń pàrédé ààrẹ àsọba òfin dẹ̀ wà pé tó bá pàrédé àsọba ìjọba 25 years ṣùgbọ́n ẹni onílọ́wọ́ ní kọ́lákọ́rí àwọn àgbàlagbà tájọ́ jókòó tájọ́ gbà wọ́n wà nínú ilé ṣùgbọ́n láti wá mọ̀ bóyá òun ni àbó nǹkan òun ni mo ṣe jáde torí mo wà náà ìṣọpá ọkùnrin yìí tó máa ń lọ sí redeem church lélẹ̀ tó ń sọ pé òun ọba kò ń ṣọba ṣùgbọ́n ẹ má nà ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ láyà tó láfíà ẹ ṣe. Kí lórúkọ yín ẹ dárúkọ yín. Orúkọ mi is Royal Highness ọba Barrister Rufus Ọlárẹ̀wájú Àjàyí Arẹ́lẹ́wọ́lá II. Ẹ dáhùn oníròyìn lóhùn ìlú wo lẹjọba sí. Àmì ọba of Tapa Kingdom. Gómìnà Èkìtì wà ní Èkìtì State and Kwara State. Bàbá fi ń jọba àwọn olókùn ìjọba lẹ́kọ̀ọ́ bá mi. Àwọn gbogbo àwọn tó ń pè ní Tapa àwọn ló fi mí jẹ ọba torí tribe tiwa Tapa náà gbé orúkọ tribe yẹn ìwọ tribe Tapa yẹn ní the closest tribe to àwọn Yorùbá àti mo jọba káàdì ta print èmi náà sì wà ní òde wá síbí láì Ọdún wo lẹ jọba? 2015. Wọ́n invite mi pé ìwà òwò. Bọ́dà bàbá kò sí wàhálà wọ́n ti dájọ́ nítorí àkókò torí ẹ̀dìdẹ. Wọ́n ní kó fi bàbá lẹ̀ kí bàbá máa lọ kábíyèsí kan ti wá àdírẹ́sì situation nígbà tó ṣẹlẹ̀. Bàbá ó yẹ ẹ̀dìdẹ. Ọlọ́run bàbá Igbomina lẹ́kìtì. Oyè ìgbẹ́rù ìjẹ́jẹ́ mi jáde. Oyè ẹgbẹ́. Àwọn tí ká bá sọ. Bàbá ìgbẹ́rù yìí. Arákùnrin tẹ́ ń wò yìí ni wọ́n pera wọn ní kábíyèsí ọba Igbomina àwọn lẹ́rí mọ́ yẹn ń kó ẹrù wọn yẹn àwọn náà wá síbi tí wọ́n ti ẹgbẹ́ bàbá wọn ọ̀nà wọn kò sí ẹni tó fọwọ́ kàn wọ́n báyìí wọ́n ń sìn wọ́n jáde nítorí wọ́n wọ inú gbọ̀ngàn tí wọ́n ti ń ṣe nǹkan náà ní ọ̀nà àìtọ́ àmọ́ báyìí wọ́n ti ń lọ báyìí. Adé orí wọn àwọn ọba tó wà níbi ti sì sí adé orí wọn. Yes, I am not impersonating anybody. I am duly installed and coronated Oba. My humble name is His Royal Highness Oba Barrister Rufus Ọlárẹ̀wájú Àjàyí Arẹ́lẹ́wọ́lá II. Why do you think you came in and people marched you out like that and other kings are there, they didn't do anything for them? No, there is no king that was there apart from that king that came. Okay. There was an incident that happened at Redeemed Christian Church of God in 2013. Okay. My town is Tapa Kingdom in Ekiti. We are the only Tapa people in that environment. We are surrounded by other people who are not Tapa. They were fighting me. 16 of them were kings. Fighting me that why should a only Tapa community be in their midst? When they fought me, they couldn't succeed. I defeated all of them. Now, what happened was that I was to give a testimony at Redeemed Christian Church of God at Mowe in Ogun State. How I alone, with the help of God Almighty, defeated 16 others who were the ones in my environment. All of them came out because they were also at the program. The program is tagged Royal Fathers Convention, presided over by the pastor of Redeemed Church himself, Pastor Iye Adeboye. In fact, I went to the police station to go and report the harassment and the molestation that they gave to me that day. All of them ran away. Pastor Adeboye had to call me and started pleading with me. We even stayed there until Monday because the program ended on
Sunday. We even stayed there until Monday. They called these people so that they can come, so that they can come and leave the have any allegation against me. They couldn't deliver. All right, please. We were told that you are a lawyer. I am a lawyer. This is my 33 years as a lawyer. Called to the Nigerian bar 16 December 1993. Who gave you the invitation to come to this event? Who is the person, please? Just like I told you, it was the KBC himself who sent the invitation to me. I don't. Can you bring out? Yes, I don't go to a place where I'm not invited. Is this loan? This is the invitation. All right, in that bag, you have your brush. Yes. You have your brush. You have everything. Yes. Why are you as a king with all this load? You as a king, why are you going up and down with all this load? This is enough. I am not going about with all this load. All right, you said you came with a car. Where is your car? Where do you park your car? I told you that the car is not here. That the car is at Aja. Why do you park your car at Aja? I went to Aja to do something the day before yesterday, and I slept there till yesterday. I even slept Aja from yesterday till this morning. So I went to church this morning. So when it was around 1 o'clock when I left the church, and they said this program is supposed to start by around 12 o'clock, I found that I was already late for this program. So I had to enter a speedboat. It was a speedboat that carried me from Aja to. All right, the invitation in your hand is. You said this is what you please. Can you stretch it so that? No. This is your coronation invitation. This is my own. Look at it. All right, your name once again. My name is His Royal Highness Oba Barrister Rufus Olariwaju Ajayi Arilewola Oba Gbeda II. I am the Oba of Igbomina Takpa Kingdom. All right. Any student, I come back also. Okay, sir. Any student. No, pick that up. Why do you have to pick it up? I feel daddy. No more important to go in. Go pick that up, precious speaker. Ṣé ọba ni ẹ? Bẹ́ẹ̀ni sà. Give me your phone. No, madam, 1 minute. FCC speaker. Hello, hello. Okay. Okay. Tí bá dé ọ̀dọ̀ ẹbí tó wà, màá wo tẹ send, màá send the reply sí, màá kọ́ tó bá yẹ kí n kọ́. Okay, later, màá pè later. However, on further investigation of the alleged Ekiti monarch, lawyer Rufus Olariwaju Ajayi impersonating as traditional ruler in Ekiti, the police command in Ekiti sometimes has confirmed the arrest of a self-acclaimed lawyer Rufus Olariwaju Ajayi for allegedly parading himself as a traditional ruler of Igbomina Ekiti from Kwara State. Ajayi, which happens to be a native of rural community in the Irepodo local government area of Kwara, was alleged to have been in the habit of parading himself at big events as a traditional ruler before he was apprehended by the Ado Ekiti Central Police Division headquarters on Monday. The suspect was said to have contacted the Iwe of Ado Ekiti, Oba Rufus Adejugbe, few days ago over his plan to organize a meeting which is to gather of about 100 traditional rulers in Ekiti for a meeting with a presidential aspirant based in Abuja. It was reliably gathered that he had exchanged text messages with Oba Adejugbe while introducing himself as the paramount ruler of Igbomina Ekiti Kingdom in Kwara State. Ajayi was also alleged to have produced a banner with his picture in full traditional regalia alongside that of Oba Adejugbe announcing the planned meeting. The content of the banner caught the attention of some traditional chiefs of the Iwe Council, who immediately removed it and took it to Iwu for confirmation. It was further learned that the Iwe immediately sent for Ajayi and asked him to explain the motive behind this plan before the commencement of the scheduled meeting. On arrival at the palace, Ajayi was unable to give a satisfactory explanation on his motive for the meeting, while Iwe was suspicious of his traditional regalia. Immediately I saw him in his regalia with long beads and round beads like those used in Benin Kingdom. I became suspicious. I asked my chiefs their opinion of a Yoruba king using a traditional bead of Yoruba lineage over cross beads of Igbo tradition, and they all expressed their surprise as well. This raised my suspicion on the authenticity of his status. I therefore invited the police to ask him questions on the genuineness of his status. Ewi explained all this. Speaking further on the issue, Adejugbe, who was disturbed, said he had asked the police handling the case to do a thorough investigation on it. He said he had also told the police to brief him accordingly as the case progressed. When contacted, the area crime officer, Mr. Akerikon Usman, confirmed the invitation on the order of the Iwi, but quickly added that the suspect had duly been arrested because he could not give satisfactory explanation on his personality. We have officially arrested him because he could not convince us of his traditional status. We have interrogated him, and as I talk with you, we have transferred his suspect and the case file to the Kwara State Police headquarters in Ilorin for further investigation. The divisional crime officer, who claimed to hail from
Oroago, a community in Kwara South, said he found his claim as Oba Igbomina Ekiti as very disturbing, saying there is never a community named Igbomina Ekiti in the senatorial district. We have transferred him and the case file, including all the exhibits, to Ilorin, where he would have to explain better to the police authority, he said. Findings, however, revealed that Ajayi had at several times granted interviews with newspaper and online medium in full traditional ruler regalia, claiming to be a first-class traditional ruler from Igbomina Ekiti in Kwara State. A video obtained by our correspondent show that he attended a renowned church, a renowned church of God, where he had offered thanksgiving and testimony. A video obtained by one of the news correspondents showed that this same man has once attended a renowned church of God where he had offered thanksgiving and testimony over his installation as a traditional ruler. Speaking on the developments, Oba Ezekiel Olawale Oyewale, the traditional ruler of rural community, the suspect country home, disputed Ajayi's claim of a traditional ruler from Kwara, saying he was neither a chief nor a traditional ruler. Oba Oyewale said Ajayi had been impersonating as a traditional ruler of a faceless kingdom and terrorizing the people of the community with fake police personnel. According to him, when his act of lawlessness became unbearable, we were forced to file a petition with the Central Investigation Bureau of the Kwara State Police Command headquarters, who about a month ago declared him wanted. We had visited several notable traditional rulers and lately attended a church of God for a thanksgiving and testimony, and even paid a condolence visit to the family of the late Olu of Wori in Delta. He did this in full traditional ruler regalia with beads and crown and customized shoes, claiming to be the first-class traditional ruler. Oba Oyewale, however, debunked the insinuation that he was claiming to be insane, saying that the assumption that he is insane is not tenable, as he was going about collecting money from the unsuspecting members of the public in the guise of being a traditional ruler. Oba Oyewale refused further comment on the suspect, saying that the case was already receiving the attention of the office of the Irepodo Ekiti Traditional Council of Chiefs, headed by the Oluku of Ajasheiko, the Rural Development Association, and Nomo Ibile Igbomina, had in their capacities written series of letters and even addressed press briefing to dispute the existence of any kingdom called Igbomina Ekiti. We have documentary and visual evidence which will be tendered at the appropriate time, Oba Oyewale said. Corroborating Oba Oyewale's position on the development, the Olomo of Umuaran, Oba Abdurrahim Adeoti, said Ajayi's unruly behavior had constituted threat to the polity and a source of grave concern to traditional council in Kwara generally. He had been giving us sleepless nights, soiling our reputation through newspaper interviews and going to places to introduce himself as a traditional ruler of Igbomina Ekiti, combining the entire length and breadth of community under the Igbomina Ekiti Traditional Council. There is no kingdom being referred to as Igbomina Ekiti. However, we are ready to give necessary support to the police investigation in order to do a deserving justice to the issue once and for all. Oba Adeoti, a first-class traditional ruler, said, contributing Reverend Joel Adeniran, President, Rural Development Association, while adding his voice to Ajayi's false claim, said the community had tolerated his bad habits for a very long time, saying it's time he paid for his notoriety. We are known to be peace-loving and law-abiding people in rural community, and our major priority has always been how to ensure the growth, progress, and development of our community. Majority of the projects executed in the community are through self-help, and we are not relenting. But Ajayi has been a thorn in the flesh of the efforts aimed at moving our community forward. He is neither a chief or a king, but is in the negative habit of terrorizing the people with fake police and thugs while disguising as a king, he said. A woman who simply identified herself as Esther, a lecturer at the Army College of Education, Sobi Barak, Ilorin, and who claimed to be Ajayi's immediate sister, disputed his claim of a traditional ruler, saying his case was beyond natural but spiritual. I and other relatives had at various times tried our best to seek spiritual help in order to end his calamities, but to no avail, she said. Speaking with correspondent, the spokesperson of the Kwara Police Command, Ajayi Okasomi, confirmed the receipt of the suspect, the case file, and other exhibits from the Ekiti Command, saying investigation is ongoing. However, it is our prayer that neither in sin nor sanity this man should be brought to justice, and everything concerning this should be clear of once and for all. If this is your very first time coming across this YouTube channel, do well to subscribe. Don't forget to click on your notification button to always alert you whenever we drop a new video on this channel. Thanks for watching. ẹ tún káàbọ̀ padà mo lérò pé yẹn náà ti wá rí gbogbo ẹ rí pé ẹ̀kọ́ ti fojú mímu hàn lórí ọ̀rọ̀ ọba yẹn bó tilẹ̀ jẹ́ pé bàbá yẹn ó lóun òun máa lọ fáìlì petition ni òun máa lọ ṣe gbá ni òun máa lọ ṣàwo ni ó ní barista lòun bẹ́ẹ̀ sì lọ́ba lòun náà ó ń ṣe barista ó ń ṣọba gbogbo dọ́kúmẹ́ǹtì tó fi jẹ́ lóyè tó fi jọba gbogbo ìpátá náà ń kó rìn káàkiri
bó o lè ṣe rọrọ yìí sí ẹ bá mi comment kẹ́ máa like kẹ́ sì máa pín fọ́nrán ìkáàkiri lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n mo ní kí n tún sáré mo wá fẹ́yìn tèmi ni gẹ́gẹ́ bá ṣe ṣèlérí fún yín pé lórí ìkànnì àdàbà níjẹ́ kójú wa fọ́ bẹ́ẹ̀ náà là níjẹ́ kí tiwa di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí máa ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ wa agájúlọ nílẹ̀ Yorùbá wa ń bí ó yá àníri jù báyìí lọ àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́ iná ń jó ẹ̀yẹlé gbéra ńlẹ̀ àdàbà á tún ti fò fẹ̀rẹ̀ àwọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀. láti ṣe sólà síléeṣẹ́ ńláńlá àti síbikíbi ti dìrọ̀rùn pẹ̀lú iléeṣẹ́ Upstex solar system solar special nágbẹ́dẹ́ o. ó tún gbọ́dọ̀ tún mí yọ tí ò ṣẹlẹ̀ rí lórí iṣẹ́ sólà pẹ̀lú pay small. solar investor ẹbí kí ló pé ó yẹ ṣàlàyé. a ní fuel station ìyẹn filling station solar special ìyẹn wà fún gbogbo epo tó fẹ́ wé sí epo hotel and lounge special solar residential and service apartment solar special restaurant and supermarket solar special hospital and offices solar special àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. iléeṣẹ́ Upstex solar system ló kájú ẹ̀ tọmọ ti fún tẹ̀dú ẹ̀ iyọ̀ bẹ̀ tún ni pé base small ni o. iléeṣẹ́ Upstex solar system ló kájú ẹ̀. iléeṣẹ́ Upstex solar system wà lámẹ́sí green shopping complex opposite Odogbo barracks Arúlógún road Ọ̀jọ́ Ìbàdàn telephone 080 30 55 1707 lẹ́ẹ̀kan sí 080 30 55 1707. mú ìwà adégòkè lórúkọ mi àmì kọ̀mpútà tó bá wù ní máa pè mí ẹlòmíà ní London ẹlòmíà ní Amẹ́ríkà ẹlòmíà ní Canada àmọ́ ju gbogbo ẹ lọ àní o má jẹ́ tíìrì o ti sọ̀rọ̀ tí ló ń lé ayé torí ẹ̀dá tó bá wà ní ayé tí o gbọ́ ròyìn ó máa ń fi ìyà jẹrẹ ẹni àtìmọ́lé ayé ló wà o tó bá fẹ́ gbọ́ ròyìn tó fẹ́ gbọ́ bó ṣe ń lọ ní sísẹ̀ntẹ̀lé Àdàbà TV ni o tún nù ẹ̀ sí tó o bá ti sí ń bẹ̀ ó sì ń bì kankan. Kamilu lele yo Mr. Composer o ẹyẹ lólùfẹ́ mi ire ayọ̀ ti wọ̀lú wa ire wo ni ire online tv Àdàbà YouTube channel òun ní kẹ́ mọ́ owó tẹ́ bá ti kílíkì gram yóò direct yín ẹ like ẹ share ẹ comment kẹ́ wá mọ́ views kí views yóò yapa Àdàbà YouTube channel òun ní kẹ́ mọ́ owó God bless you all.